Gathered here today, 20th of August 2025, to celebrate the Işèşé Day. À ń ṣe Işèşé nílùú Oregun lénìí. Işèṣé là ń ṣe nílùú Ìlénì. Àwọn ṣe ìgbàlódé àdìmú kékeré owó lọ́dún ṣe ayé àwọn olùmọ̀ṣẹ́ àṣẹ wà. For the traditional institution approved by the government to celebrate Işèşé Day every year. Gbogbo òṣàlú Ọ̀rẹ́gun láàárọ̀ ìsìn àti lọ́pọ̀ odò àti bọ Ẹlẹ́gbà. Àti bọ Ògúngbó, Ṣàngógbó, àti bọ gbogbo Ogun Ìjìbú, àti bọ gbogbo ẹ̀ láàrin Babanta la wà báyìí. Àṣẹ àdàgbàdògbò àṣẹ. Òṣàlẹ̀ mi wò iná mi pè ní òṣà Ṣàngógbó. Àwọn ní ìdí òṣà ìdí lọ gbé wá. Wọ́n mi bọ́ lọ́dọọdún. Lẹ́yìn ilé ọba bọ́ tán, ìlú àtòrò, ẹni ò bímọ, á bímọ, ẹni tí bímọ kò lè ṣọmọ fún. Ìṣèṣé tá ń ṣe yìí, àwọn baba ńlá wa ló ti ń ṣe. It's about recognizing the deities in the community, to go into the normal tradition since existence in Yoruba land, in terms of worshiping them, to remember what tradition is all about. Èmi ni baálẹ̀ tún jẹ nísìnyí. Ohun tó fà á tí ìlú fi ń jẹ́ Morekete ni wípé bàbá wa tó jẹ́ ọgbọ́n inú tó tẹ̀ bí ìdó, wọ́n wá láti Ilé-Ifẹ̀. Bàtán wá láti Ilé-Ifẹ̀ wá sí ìlú Oregun. Wọ́n ti bí tán tẹ̀dó sí nígbà yẹn ni wẹ́fì, àbí tán pè ní wẹ́fì àná tẹ̀dó sí nígbà yẹn. But gbogbo bí jẹ́ oko fún wọn, tán ti ń dá oko, wọ́n máa ń dá oko bí ìgbà yẹn. But nígbà tí ó tó àsìkò kan, òun àti àwọn ọmọ ìyá ẹ̀, wọ́n ní èdè àìyedè. Ló wà wò pé ẹ jẹ́ kí n máa rékété fún yín o. Ló fi wá síbí, ló fi sọ pé òun ti rékété fún wọn, náà fi ń pè ìlú yìí ní Morekete.
a máa ń bọ eégún, a dẹ̀ máa ń bọ Ògún tá à ń bọ yìí náà. Èmi ni wípé ẹlẹ́dùn àyọ̀bá dájú wáyé gbogbo owó ta lọ sáwọn fún wọn nìyẹn ọgbà fún wa lẹ́yìn wa lọ sí ọjà ó dájú fún ọ ìlú ọ̀nà ìlú tó túbà kan. Lágbára Ọlọ́run adélébáre àrìnàkóyè àfòyà ibi ẹ̀ẹ́délé láyọ̀ inú yín á dùn ayọ̀ yín á kún ẹ̀ẹ́dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìṣèṣé là ń ṣe nílùú mi lẹ́ni a ṣe bẹ̀rẹ̀ láti ọ̀dí etí tí àwọn tí gbogbo òṣàlú Ọ̀rẹ́gun tá a bọ́ táwọn olóko níṣẹ́ àìsùnmọ́jú. àdúrà fún gbà wọn sọ lọ bí ọ̀dọ́ wọn ní kórúkọ alá wọn náà wà kí n gba amálẹ wọn ní kórúkọ akàn wọn náà kí n gba akàn lẹ́nu káàkiri ìlú ilá àti ìgbà gbogbo báyìí ká má gùn lẹ́nu àgùn lẹ́nu àrígbà tí wà lò wọn ní gbogbo àwọn gbà. Eégún ti ṣeré kọjá ó wá kú ká jókòó ká ṣe fàájì ká jẹ ká mu. Ká dàgbà ká dògbò ká má kú kékeré ká má lágùn pa. Ìlú Ọ̀rẹ́gun á máa tẹ̀síwájú o. Işèşé is not just a festival, but a cultural revival.